Káàárọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ilé o. Èní ní ọjọ́ ìbí Kiniun Funfun wa, Yomi Koiki. A kí ẹ o. Èní lọ́jọ́ ìbí ẹ kú àṣeyẹ ẹ̀mí aṣọpọ̀ ẹ. Èní lọ́jọ́ ìbí ẹ kú àṣeyẹ ẹ̀mí aṣọpọ̀ ẹ. Kú ọjọ́ ìbí o, White Lion wo. Kiniun Funfun wa ó ṣe kú iṣẹ́ gan, kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ìjàngbara wa. Láṣẹ Èdùmàrè gbogbo wa pẹ̀lú ẹ àtẹ̀mí àti ìwọ àti gbogbo wa àwọn ọmọ káàrọ̀ jèrè àwọn ọmọ ọkọ lájẹmọ́adélẹ̀ lérí yẹn láìpẹ́ yìí. Adúpẹ́dúpẹ́ gan abẹ́ ẹ̀yọ o. Wàá ṣe iṣẹ́ àmọ́dún. Wàá pẹ́pẹ́pẹ́pẹ́ wàá fi èrìgì jẹ obì. A kí ẹ o láti iléeṣẹ́ Odùduwà TV Radio Citizen Y ló ń kí ẹ pẹ̀lú gbogbo àwa ọmọ ẹgbẹ́ Odùduwà TV Radio náà pátápátá. Láìfẹ́ ẹni kankan sẹ́yìn gbogbo wa pátápátá la bá ẹ yọ̀ àkí ẹ kú iṣẹ́ ìlú náà kú ọjọ́ ìbí. Èní lọ́jọ́ ìbí ẹ kú àṣeyẹ ẹ̀mí aṣọpọ̀ ẹ. Ó dìgbà kan náà àti máa sọ̀rọ̀ kú ọjọ́ ìbí Yomi kú iṣẹ́ takuntakun kú iṣẹ́ àríyànná ó dàbọ̀.